ọdọọdún ní sákórúwé o ọdọọdún ní pèrèkún yọ ọdọọdún là ń rọ́mọ òbí lórí àtẹ ọdọọdún là ń rórógbó ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe Mrs. Ọmọbábìnrin Adéọlá Òsídékò happy birthday to you happy birthday to you ikú òjijì nípa yín àìsàn onífilé yín ṣèbùgbé lọ́wọ́ ọba màmá ṣe mí lóore màmá ṣe yí fún mi màmá ṣìkẹ́ mi kò sí bẹ́ẹ̀ ti pẹ́ láyé tó ẹni gbé náwó sàré ọmọ ẹni gbé náwó sàré ọkọ àìsàn onífilé yín ṣèbùgbé lọ́wọ́ ọba kò pé ọjọ́ ìbí ń palẹ̀ ẹni bá wọn sílé Adéọlá Òsídékò ọjọ́ ìbí ń pọ̀nà onírò òde àrídùnnú rẹ̀ ò ní di bàjẹ́ láéláé aṣọ yìí rẹ̀ ò níyà aṣọ àpọ́nlé rẹ̀ mo ní kò ní fa ìyá lọ́wọ́ ọba Kọ́ládé Ọláwùmí aláṣẹ Ọlámí Stitches ló pé ń kí ọ ó ní ń kí ọ ní méje mẹ́jọ ó pé ń kí ọ bí ológun ẹrú ó ní ń kí ọ bí oníwọ̀fà ọgbọ́n ó ní bọ́ńdélé àwọn bàbá tó bí ọ lọ́mọ ìsára Rẹ́mọ níṣẹ́lẹ̀ o ìsára Rẹ́mọ níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ níṣẹ́lẹ̀ ọkọ tó fi ọ ṣàyà ìsára Rẹ́mọ ìlú tí wọ́n ti ń kiri epo tí wọ́n ti ń kiri ọṣẹ ìsára Rẹ́mọ tí wọ́n ti ń jalè ẹni bá jalè níbẹ̀ ẹbọ ni wọ́n fi rú wọn rú ẹ̀yin lọ́mọ dúdú yanjú tí ń fọmọ rẹ̀ jà pọ̀n Ìjẹ̀bú nìyín ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ alágẹmọ Òbíyẹ̀yọ̀ ọmọ alágẹmọ Òbíyẹ̀yọ̀ náà ń perí àwọn bàbá tó bí yín gangan nílé bá àti rẹ̀yẹ àròkọ bá àti ròkò tán ẹ̀yẹ ti lọ ọmọ Rẹ́mọ onígbò mọ̀ọ́dé onígbò mọ̀wọ̀mọ̀wọ̀ ni wọ́n perí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan wọ́n pájòjì tó bá wọ gbòòrò fúnyàn lẹ́bọ̀ ni iṣu mẹ́fà níṣu Jẹ̀bú nílé bàbá tó bí ọlọ́mọ wọ́n á jẹ méjì wọ́n á ta méjì ṣe bí ọ̀sẹ̀ lúkú ní bàbá yín fi méjì tó kù pọ̀ ọmọ àfíjú Jẹ̀bú tí ń fi ọkọ rẹ̀ já pẹ́nu ìran bàbá yín nínáwó dọ́là kó yìnbó tó dé ìran Ìjẹ̀bú nínáwó dọ́là kó yìnbó tó dé òyìnbó ń dé tán lówó ń pọ̀ sí i wọ́n fi pé kékeré Ìjẹ̀bú owó ni àgbà Ìjẹ̀bú owó ni ọkùnrin Ìjẹ̀bú owó ni obìnrin Ìjẹ̀bú owó ni ìtọ́ Ìjẹ̀bú owó ni ibú Ìjẹ̀bú ìtọ́ Ìjẹ̀bú owó ni imí Ìjẹ̀bú owó ni pupa Ìjẹ̀bú owó ni dúdú Ìjẹ̀bú owó ni àfíjú Ìjẹ̀bú tí ń fowó ẹ̀jà pọ̀n mo pé ọmọ gbọ́ dídùn ẹnu mi Ọmọbábìnrin Adéọlá Òsídékò mo ní kò ní já ṣe mọ́ lọ́wọ́ ọba èyí pọ́dún jẹ́ ẹ má yí pọ́dún jẹ́ àkàlà máa gbó èyí pọ́dún jẹ́ èyí pọ́dún jẹ́ ẹ má yí pọ́dún jẹ́ Adéọlá pẹ́ fún wa àkàlà máa gbó èyí pọ́dún jẹ́.